ó dé bólúgbọ́n olúgbọ́n mú un mọ́ra, ó dé bá rẹ̀sà àrẹ̀sà mú un mọ́ra, ó dé bá nàìjíríà alákọ̀rí wọn ò fẹ́ gbà á mọ́ra. ẹ̀yà àṣà àwọn tí wọ́n ń pè ní super eagle ìṣe ló jóná ráúráú lálẹ́ àná nígbà tí orílẹ̀-èdè Congo ó tùyẹ́ wọn dànù. ẹ máa wá gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. ìṣe ni wọ́n ní oògùn abẹnugọ̀ngọ̀ ní orílẹ̀-èdè Congo ń lò fáwọn lásìkò tí wọ́n ń gbá pẹ́nátì ìyẹn goléwòmí ń gbá sí ẹ̀ òun ló jẹ́ kí wọ́n borí àwọn. ọ̀rọ̀ yìí wáyé látẹnu akọ́nimọ̀ọ́gbá wọn nígbà tí ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lálẹ́ àná. ó ní níṣe ni àwọn orílẹ̀-èdè Congo wọ́n yọ oògùn abẹnugọ̀ngọ̀ tí wọ́n fi lu àwọn lórí pápá. Bàkúrèdé mo gbọ́ ọ̀rọ̀ yìí ẹ̀rín pa mi tìtì. ṣé ká wá sọ yín pé oògùn abẹnugọ̀ngọ̀ náà ní orílẹ̀-èdè Nàìjíríà náà lò fún àwa náà nígbà tí orílẹ̀-èdè Benin Republic ó kojú wọn wá lọ tí wọ́n sì kó àmì ayò 4 ọ̀tọ̀ọ̀tọ̀ sínú àwọn fún wa. ẹ̀yin aráalé ẹ sì bá wa dá sí ọ̀rọ̀ tí akọ́nimọ̀ọ́gbá wọn sọ jáde yìí.